ọmọ ọlọ́dún ọjọ́ ìbí ni tẹ́tí bẹ̀ẹ̀lẹ̀ jẹ́ tẹ́tí bẹ̀ẹ̀lẹ̀ jẹ́ tẹ́tí bẹ̀ẹ̀lẹ̀ jẹ́ kó má gbọ̀n ẹnu mi ò jàre ọmọdé mi síre olúwàtẹ̀ mi síre ire owó ire ọlá ire àìkúbalẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ kó máa jẹ́ tìrẹ láṣẹ tọlọ́run ọba eléèlé ní October 16 2023 ó ti mọ́dún ọjọ́ ìbí yìí jẹ́ láyé ó tún ní báwọn sọdún ìbànújẹ́ ọdún ayọ̀ ọdún àìkúbalẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ ló á máa báwọn ṣe láṣẹ tọlọ́run ọba máa gbọ́n lẹ́nu mi ò jàre ọdọọdún lè wé sápárúwé láyé ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń rẹ̀ sá ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ ọdọọdún là máa rí ọláṣẹ tọlọ́run ọba olúwa ti ní síre ire owó ire àìkúbalẹ̀ ọ̀rọ̀ kó máa jẹ́ tìrẹ láṣẹ tọlọ́run ọba tapátọ̀ tún lẹ́yẹlé fi kéré owó wálé ire àìkúbalẹ̀ ọ̀rọ̀ kó máa bẹ́ẹ̀ gbé láṣẹ tọlọ́run ọba ṣe bí àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ẹtẹ̀nà ó tẹ̀lé bàbá tó gbé bí ọlọ́mọ pẹ́ láṣẹ tọlọ́run ọba iwájú lẹ́sẹ̀ ajáyún iwájú lẹ́sẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba olúwa ti ní síre lágbára Elédùmarè ó ní báwọn kúkú òjijì ọmọ pupa láàbò tó so yòyò ọlọ́mọ rẹ̀ ṣẹlẹ̀ láàrò jẹ ìwọ lẹ́nu ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún oníbèlè yóò jáyà ẹni ṣe bí yóò jalè ẹni ọmọ tó dára bí ẹ̀gbin ọmọ tó lẹ́wà tó tún fẹ́ wà náà kú ni máa gbóhùn lẹ́nu mi ò jàre olúwa ti ní síre ìwọ lọ máa rìn gbẹ̀lẹ̀ ọmọ rìn gbẹ̀lẹ̀ ọmọ rìn gbẹ̀lẹ̀ bí ẹni ẹgbẹ́dún ẹgbẹ́ òkúkú dùn ọ̀rárá ṣe bí akọ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ máa gbóhùn lẹ́nu mi ò jàre ṣé bí ìwọ ni ìwọ lọmọ Ondo àrẹ́yìn jajá Ondo tó bá ní rẹ́yìn jajá máa jàjá lolúwa rẹ̀ jẹ lẹ́yìn wọ ọ̀la ṣé bí ìwọ ni ìwọ lọmọ Ondo mẹ́ta ìlà mẹ́ta ṣé bí ìwọ ni ìwọ lọmọ Ondo mẹ́fà ìlà mẹ́fà ṣé bí ìwọ ni ìwọ lọmọ Ondo ẹ̀gbin ọmọ ẹ̀gbin ní mo gún ará ẹlẹ́gbẹ̀ẹ́dẹ ó ti mọ́dún ọjọ́ ìbí yìí jẹ́ láyé lágbára Elédùmarè ìyá rẹ ò ní fojú sunkún rẹ láṣẹ tọlọ́run ọba bàbá rẹ ò ní fojú sunkún rẹ láṣẹ tọlọ́run ọba ire owó ire ọlá kó máa jẹ́ tìrẹ láṣẹ tọlọ́run ọba ṣé bí ìwọ ni ìwọ lọmọ bá dún dúdú lẹ́gbọ́n pupa làbúrò gbogbo wọn máa gbóhùn lẹ́nu mi ò jàre ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nílé bàbá tó gbé bí ọlọ́mọ ìlú Ondo afẹ́fẹ́ gbé méjì ó kéje ẹ̀fùfùlẹ̀lẹ̀ gbé méjì ọkà àrùn ṣé bí àrùn tó kọ ń kọ́ òun lọ́ba yín fi ń ṣe á tó fi ń dáná lóko máa gbóhùn lẹ́nu mi ò jàre ẹni bá rojọ́ rẹ níre kí ire máa jẹ́ tiwọn ẹni bá rojọ́ rẹ níbi kí ibi máa jẹ́ tiwọn níre là ń sọ̀rọ̀ àtàrẹ níre náà máa sọ̀rọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba ọdọọdún là rórógbó ọdọọdún là rẹ̀ sá ọdọọdún là rọ́mọ òbí lórí àtẹ ọdọọdún là máa rí ọ láṣẹ tọlọ́run ọba olúwa ti ní síre happy birthday to you ìgbà ọdún kan ni.